A special shout out to someone special. Rahim Ìfẹ́ Àbíkẹ́. Bobby Àbíkẹ́ ti rán mi sí ẹ. Only you are my partner in everything. I'm excited to build a life with you. Only forever with you. Sounds perfect, my love. I love you so much, Rahim. With love from your darling book, Àbíkẹ́. Rahim ti ṣọjọ́ bí lónìí ni mo wá kí ọ. Idris Ọ̀pọ̀jọ̀gbọ́n orí kádùn. Ẹ̀mí rẹ̀ yóò ṣe púpọ̀ ọdún láyé. Okú oríire tó ní. Orí rẹ̀ ò ní burú láṣẹ Elédùmarè ọba. Orí bọ́dún bá ti pa ní láyé. Ọpẹ́ ló yẹ ká máa dùn. Mo bá ọ dúpẹ́ lọ́wọ́ Elédùmarè ọba tó pa ọmọ. Tó tún bá ọ láyé. Tó bá ọ láyé. Àjíǹde ara sì tún jẹ́ fún ọ. Rahim Idris Adéníyì Babátúndé o. Mo ní ọmọ dàgọ̀jọ̀gọ̀jọ̀ ọdún rẹ̀ lóde. Ọdún ayọ̀, ọdún ìdùnnú, ọdún ìgbéga ló mọ̀ ṣe. Ẹni tó mọ yìí rẹ̀ ló ní wọ́n ṣe lè yí fún ọ. Àbíkẹ́ ló pè mí sórí aago. Ó ní oge ayọ̀ òní ní ṣọjọ́ bí ìfẹ́ mi. Ìdùnnú mi, ayọ̀ mi, bébí bù mi, ẹnì kejì mi, sweetheart mi, heart trouble mi, kí n wá mọ́wọ́ kí. Rahim mo ní ọmọ gbọ́hùn ẹnu mi. Adéọlá ní kí ọ bí ológun ẹrú. Àbíkẹ́ ní kí ọ bí ọlọ́gbọ́n ìwọ̀fà. Mo nífẹ̀ẹ́ rẹ ní kí ọ bí ẹlẹ́gbẹ̀rún ọ̀kẹ́. Ó ní Bọ́dé Moro nípínlẹ̀ Kwara tí ń ṣẹlẹ̀ bàbá rẹ̀. Marcus Aloma mo ní o tẹ́tí bẹ̀lẹ̀ jẹ́ ọmọ àgọ́ mi. Torí mo ti dé pẹ̀lú bàbá tó bí ọlọ́mọ. Ǹlẹ́ ọmọ wọn ní Moro àtètè kan ló tu ìfẹ́ o. Ìyá ayé kòkó àwọn gbọ́dọ̀ yódò. Bàbá yídò inú alámọ̀ àbàjẹ́. Ìwọ lọmọ tó nígi ìkòkò lámọ̀. Ọmọ àsúnkọ̀ọ̀kan pàyọ́kù mọ́. Ọmọ olódò ṣàpọ́tì ilé gbàlejò sí. Ìwọ lọmọ orí gbọ́mẹ́.